Àánú Olúwa pọ̀ ó mọ̀mọ́ kọ́ńdún. Àfijọ́ arẹwà tí ń sọjọ́ bí lónìí, mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ. Àjọkẹ́ dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Mo rẹ́ni kejì mo ló gbó bí olúgbógbó tí ń gbó. Wà á gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ́, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́ ọba. Òǹlé arẹwà lóbìnrin, ọmọ tó ṣe rùmúrùmú. Bọ́rọ́kọ́tọ́ àfijọ́ arẹwà lóbìnrin ni, ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ẹ̀gbin. Àmọ́lẹ́wà àmọ́ bí òyìnbó, mẹ́bí wọ́lá dára mọ́ fi ti para ṣe gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Àjọkẹ́ ò arẹwà bí rẹ̀ ṣọ̀wọ́n láyé. Mo rẹ́ni kejì dákun mọ́ gbádùn tí ò jàre ọdún ẹ̀ lóde. Ìwọ onírìnlẹ̀ ọmọ ọ̀gá ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Láṣẹ l'Èdùmàrè ọba òhòrè gangan. Àánú Olúwa pọ̀ bólúwa ti fẹ́. Àjọkẹ́ adé ló rán mi wá bí iye òun ló ní wá kí ọ. Ó ní Akanni Akewi dákun gbéra lẹ́kọ̀ọ́ dìde. Wọ́n bá ń kẹ́gbọ̀n hàn mí dáadáa, wọ́n bá ń kó nínú rẹ̀. Oníwà ire, ọlọ́kàn ire, aláyé ire tí ń sọjọ́ bí lónìí mo wá kí ọ. Mo láṣẹ ìsàmọ́dún wípé ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú lọ́mọ ṣe lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Àjọkẹ́ adé ti fẹ́ dé àmọ̀dún wá ní kí n bá ọ délé o. Ó ní ń bọ́ ọ dénú gàdé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí Egba Alake, Egba ló hu, Egba ló kórè ṣe. Ọmọ wo híra àwọn gbọ́n, ó kọ́mọ tí ẹ sábẹ́ ìwé. Bàbá ìgbọ́n wọn kó tí wọ́n sábẹ́ olúmọ. Mẹ́bí nítorí èrè kọ́, ṣèbí nítorí ogun ni. Mẹ́bí wọ́n lọ́mọ òru láṣẹ ìka, ìkàyé bá ṣe lọ́sàn-án ògbé ni. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọba márùn ni wọ́n ń jẹ lóde Egba Alake. Mẹ́bí olúbàrà ọba ni, àgùrà ọba ni, ọ̀ṣìlẹ̀ ọba ni, olówó dúró ọba ni. Alake jọ bí èrò Egba ń kọ́, ṣé bàbá ń bẹ lálàáfíà ara. Ọba ní í ṣe, ẹ mọ̀ pé bọ́ ti ń ṣe mọ́kà náà ni wọ́n ń ṣe lóde Egba Alake. Wọ́n mú mi sẹ́mísẹ́mí mọ́kà, ẹ̀yin náà mọ̀dógún lóde Egba Alake. Ṣé rán mo pa ni wọ́n ń gàrà fa mọ́kà, ẹ̀yin náà ń gun olúmọ lóde Egba Alake. Ó wá délẹ̀ kínní, mo ní kí wá fọ́rọ̀ yín ràn mí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ẹni ń gúnyán lẹ́bẹ́lẹ́bẹ́ kí n ro kàkán mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́ tán, mo ro kàkán mi níjọ. Kàkà kí wọ́n fọ́rọ̀ yín ràn mí, pẹlẹbẹ igi ni wọ́n gbélé mi lọ́wọ́ o. Àṣé wómú kókó lọ́rọ̀ ń ké o. Nàmúnàmú kókó lọ́rọ̀ ń kú. Ìwọ lọmọ orò mi ò pagi, ọmọ orò mi ò pọ̀ ọ̀pẹ. Ọmọ orò tí ń pagi tí ń pagbágúra ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Egba ló ní báyìí sí, ẹ̀yin lẹ́ni bá wà, ẹ̀yin lẹ́ni bá wà lókè bẹ̀hùn ni. Àjọkẹ́ mo ló kú ọdún, mọ̀mísí mo ríre mo ló sì kú àṣeyẹ. Àánú Olúwa pọ̀, ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Oúnjẹ tán bá ní ta ní nǹkan rí wíkí ọ̀la tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́, Abébọlá ìtara ẹ̀fẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.